Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. The platform mi wọ́n ní kí má jẹ́ yétí 70 yé lẹ́yìn ìyá ìwèrè ìyá wọn kìíní kan pé irọ́ ni yétí 70 ń pa mo ní adéjọ́ máa wò tó bá publish ẹ̀ síta pé báyìí kẹ́ máa kà. They don't want it to go far. Nǹkan tí bàbá Mohbad bá ń ṣe. Ó dẹ̀ lọ, ó ti lọ fà. Ordinary carpenter. Ó ti lọ fà. Ó ti lọ fà. Ordinary carpenter nìyẹn. Ẹ̀yin wá náà wà ń pariwo. I'm not making noise. If I'm not using my voice to advocate for justice for Mohbad, ní mọ̀ nǹkan tó ń jẹ́ justice mọ́. And it's my right for fighting for the unborn children. Mohbad ti lọ. Bàbá Mohbad ò lè rí Mohbad mọ́ bí nǹkan tí mọ́mí Bọ̀túnbọ́lá sọ. Ó dojú àlá. But bàbá Mohbad ń dúró fún generation mi ni. Kò ń ṣe Mohbad ti lọ, but generation mi ni bàbá Mohbad ń dúró fún. Tẹ́ ẹ bá ń jẹ́ pé orí yín ọpọlọ yín ti yòrò. Ẹ mọ̀ pé bàbá Mohbad ń jà fún family yín ni. Family yín ni bàbá Mohbad ń jà fún. The same ex-governor tó fẹ́ lọ exhume lẹ́yìn lórí paternity. Ẹ̀yin lẹ ń dá mọ́mí Bọ̀túnbọ́lá ní ẹ̀sán. allegedly lásọ. Okay, ẹ má bínú. The same man tó fẹ́ lọ exhume lẹ́yìn nítorí ọ̀rọ̀ question mark lórí ọmọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀san lélẹ́yìí ó ṣe jẹ́ nígbà ayé Mohbad. Nígbà time Mohbad. Ẹ̀san lélẹ́yìí ó lọ fẹ́ gẹ̀ẹ́tì àwọn nǹkan yẹn. Gẹ̀ẹ́tì ẹ o. Ẹ̀yin èèyàn àwọn tí ọpọlọ wọn ti blọ́ọ̀kì tí kò tí melt dáadáa gẹ̀ẹ́tì ẹ̀ ṣá. Those are the things we can use in the court of law. There's a lot we can use in the court of law against this justice for Mohbad. To tackle anything about justice for Mohbad. If Bamishe can get justice in Lagos State, what about Mohbad? That's it. Ibi driver tó wá Bamishe inú bọ́ọ̀sì tí Bamishe kú sí òun lọ sentence. The same thing will happen. Mohbad car inside the house. Those people in the house must go down. Must go down. Wunmi is one of them. Adura is one of them. Adura Wunmi is one of them because they are next of kin to Mohbad. Èèyàn kan ní sọ fún mi pé wọn ò tí sọ pé Wunmi ní ace. Gbogbo nǹkan tá ń gbọ́n títí Wunmi ló náà rẹ̀ sọ. Wọn ò tí sọ pé Wunmi ní ló pa Mohbad ace. We don't care. Wunmi ló pa Mohbad o. Wunmi kọ́ ló pa Mohbad o. She's still in that house when the last breath tó kúrò lára boy. So far she did not take any action. And the police make a statement that when Mohbad restricted to go to the hospital, the police want to tell me that they did not see any video where Mohbad was shouting, "Take me to the hospital," when he was alive. Internet does not forget. Police ò gbọ́ yẹn. So police máa ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ one thing because Mohbad loved to go to the hospital if he's not feeling well. And he has a personal nurse that comes to treat him as well. Exactly. For someone bleeding profusely, is he ordinary nurse? Ló máa treat irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí Dr. Shitu béèrè lọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Wọ́n béèrè. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ Fèyí Ṣará. So who now pa ẹ̀ mọ́? I'm not the one no money. Irú dáhùn wo ló dáhùn yìí? Who now did his wife? Mo no down dáadáa o. So we are waiting patiently for Kuramed, the representative in Kuramed as a doctor in Kuramed Hospital, because Kuramed made statement in their statement saying that Mohbad brought in pie. Yeah. And I said, well, how many minutes from Kuramed to Perez? Good. Perez Hospital. That's why I said, say it so that we can deliberate on it together. Kì í ṣe pé ká tún máa dá wọn lóhùn, ẹni ṣe camera down, òun ló ní kòkòrò ẹ̀ tó wà ń ta, ẹni record ìyẹn wa. You see, that
magistrate said something beautiful. Only kò sí gbogbo ariwo tá a pa lórí social media tó work nínú corona, and it is true. By the time tá a bá débẹ̀, nǹkan míì ni à ń sọ nínú ilé, nǹkan míì lè máa sọ ń ta nígbà tá a bá dé. Now we are addressing the main points which matters to us, in all honesty, and that is the facts, you know, of this. Náà ni ìjọ kan tí who was I watching certain videos with lórí social media, and I saw one elderly woman, elderly ó jù mí lọ, ló ń ṣe báyìí mo ní ìjọ tó bá máa gbé fídíò yìí jáde fún àwọn ọmọ ẹmọ ìṣe náà máa lọ fi pílò fọ́ lójú bọ́n ṣe ṣe fún ìyá kan tó máa àti pàtì àjẹ́ nínú kòtò ọ̀run, táwọn ọmọ ẹmọ ẹ̀ ní pé lò tí ò bá jàjẹ́ kò yẹ kó mọ pàtì yẹn àti dáadáa tó fi pa nílùú Ìbàdàn yìí náà ni o. Mo ní so what internet will bring out every record of whatever thing everybody have said. Internet will not forget. So náà lélẹ̀ báyìí sí gbogbo nǹkan táwa náà bá ti sọ ká rọra máa document ẹ̀ ká máa ṣe ká má lọ máa bá wọn dáhùn. In another one ní on this day wọ́n tún bá wa gbé kòkòrò sakuma jáde òun àti Bella. That's a beautiful on this day wọ́n tún bá wa gbé jáde. So ẹ jẹ́ káwa ó dúró ní páàtì ibi tó jẹ́ wípé is a very good one that they will not castigate us. Continue màmá mi Yeti. Tó tọ́ lẹ́sọ̀ mà torí ẹ̀ máa ń sọ èdè kan, anything tó bá jáde lẹ́nu mi, I always say you can screen record me. We should think before we spit anything out. That's it. Anything tó bá jáde lẹ́nu mi mo lè dúró sí ojú òní tì mí kò ń ṣe àwọn tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ wọ́n ní ẹ lọ bá mi bring nǹkan down ṣé ẹ róríkẹ́ tó sọ ni. Sọ ni. And I'm still on the same place I am with Baba Mohbad. Ẹ lè gbé bí kan tí mo ti bú Baba Mohbad lẹ́yìn jáde. Never. Because I have a motive tell me if you join justice for Mohbad. It's because of that man. When he came out to grant an interview. When Tonto Diken and Iyabo Ojo. BBC. Benima. When Tonto Diken and Iyabo Ojo went to the Freeze platform to use that platform against that man. Saying that we told him not to speak out. I mean, wọ́n fẹ́ rán máa yín lọ sẹ́wọ̀n. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo sọ fún ọkọ mi ní ọmọ fẹ́ rán máa yín lọ sẹ́wọ̀n ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà ń jọ sí bí ṣe tẹ̀lé bàbá Mohbad ni. That is the reason why. Pọ̀fẹ́ ó wọṣọ ọmọ ẹ̀ ó ṣe kinní kan mú wo pé bullshit. I don't care. Tó bá wọṣọ ọmọ òun ló tọ̀ nǹkan ẹ̀. Tí kò dé wọṣọ ọmọ òun ló tọ̀ nǹkan ẹ̀. Ẹ tún máa ní kó lọ sí ọmọ ọlọ́mọ you guys ẹ jẹ́ kó lọ sí ọmọ ọlọ́mọ mo ní ọmọ ọlọ́mọ wò ṣé ọmọ SOS ni Mohbad ni ṣé ọmọ tí kò ní ìyá kò ní bàbá ni Mohbad ni ó ní ìyá ó ní bàbá láyé ó dẹ̀ ní family àlọ́ba láyé kò ń ṣe ọmọ ọlọ́mọ ọmọ Joseph Olúwabámiwà lọ́ba ni bó bá àwọn àgbẹ̀ sínú show glass wọ́n á kan kinní fún àmà wò nǹkan ẹ̀ lójú tẹ bá dẹ̀ rò pé ó ní yín lára ẹ lọ ra sányán fún kó wọ̀ lára kó wọ̀ kéde sí jollof rice lọ fún ẹ̀yin ní kọ́kọ́ lọ mọ́ṣúárì wà lọ́wọ́ torí wọ́n ní kò jẹun wọ́n ní kò sùn dáadáa bẹ́ẹ̀ ni terrible people. Ogun oorun tí Wùnmí Cynthia Adébánjọ tọ́ ló fún kù ẹkú lọ gbà lọ́wọ́ kó máa lọ kẹ́ lọ fún kó lè sùn dáadáa ẹni kò náṣọ ẹ lọ ra sányán ìyá ẹ ló wò tí ẹ mọ̀ bóyá ó jẹun dáadáa bóyá ó sùn bóyá ó jókòó dáadáa lẹ́ni tó ti lọ. Tó jẹ́ pé erùpẹ̀ ló kù a dẹ̀ nídìí erùpẹ̀ I need that body to get the justice. Ẹ wá ní kó lọ sí fún kíni kò disturb mi torí kò wọlé mi. A ní kò wẹ̀ ẹjọ́ ẹ jẹ́ ká lọ fọ eyín fún Mohbad. Mommy, again stop me. Thank you very much. Thank you, Gita. Thank you. God bless you. Mo kí gbogbo lé o. Yeye ma. My beautiful fine girl. Na the only fine girl that I know. The bani ki ye come ako. Where are they chat for my phone? I'm blushing here. Thank you, Mama. God bless you, ma. Yes, ma'am. Mommy, we appreciate you, ma. Yes, ma. God bless you. Ẹ kú gbogbo ìgbà ẹ kú àdúrà máa gbà mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni ẹ kú àdúró tí bàbá Mohbad and for everything that you do both online and offline to make sure that this movement continue to move as it should be. We say thank you very much, Mommy. Rich grace. God bless you, ma. And we, on behalf of everyone, we say thank you to Daddy Richard
our dear daddy, for allowing you to continue to be used as a vessel of honor. God bless you. Thank you. Thank you. Yes. And I want to say good afternoon to all the panelists. Bosumbola, Unstoppable, Mommy Yeti 70, Iyako Foshi, of our movement, of this movement. I tap into your energy, ma. God bless you, ma. Yes, sir. Mommy G, babe. another violence, Mommy G, babe. We do love you. Thank you for all that you do. God bless you too, ma. And Mommy Ye, Mommy Ye Ade, thank you too. God bless you. And everyone on the comment section, I greet you. I throw a salute all the gladiators, generals, emperors in their own right. God bless you too. Much love from here. Ẹ má jẹ́ tún gbàgbé Bùsúnbọ́lá ìyàwó Alọ́ba ó lọ tì ọ̀tọ̀ ìyàwó Alọ́ba ọ̀tọ̀ lẹni tó ń bú Bùsúnbọ́lá ló pera wọn níyàwó Alọ́ba wọ́n rí mi bú. wọ́n wá lọ ń bú Mommy Rich Grace. Báwo ló ṣe jọra wọn? ẹ wá dáwọ́ lò èmi ò lórí one fún ara mi. Another one is the counterfeit. Yeah. And to all the gallant commenters, one more time, God bless you. Thank you for all that you do for this movement. You all are amazing commenters. Sometimes I just like to read the comment section. It is brilliant. Very Great and amazing educated people. When I see commenters, I see justice for Mohbad movement. Tí bá dẹ̀ tún rí àwọn panelists náà, tí bá ti rí àwọn violence méjèèjì tó tẹ̀léra wọn yìí. Ọlọ́run dá àwọn kan, wọ́n fi jọ̀gbọ́n fi rọ̀ wọ́n lọ́rùn. Ṣẹlẹ̀ ní gbọ́ ni àìjẹlẹ̀ ní gbọ́ àwọn kan gan láwọn. By force. Ẹ ṣé gan ni. Thank you for making this movement to be what it is. Tá bá sọ pé àrí gbogbo bó ṣe ń lọ akúkú ń rí. Gbọ̀ngbà mi tá bá tún wò ṣé nǹkan tí wọ́n sọ yìí ṣé nǹkan tí ó pa Mohbad nìyẹn. Who say no? Torí èmi mọ bó ṣe jọra wọn. When Tenny would just rant and just amú ìpàkọ́ àfàpọ̀ mọ́ tàbẹ́ amútẹ̀yìn gbogbo ẹ̀ ò tiẹ̀ make sense. Make you. I just wonder kí ló ń sọ náà kí ló ń sọ. Let's be straight. Nǹkan tó pa Mohbad ò tí ì sínú gbogbo nǹkan tó ń sọ yìí. Nǹkan kan tó wá ń jọ mí lójú of late. The way IT guy, makes his submission quite educative. Mo máa rò pé bàbá yẹn ò lọ́gbọ́n. But nígbà míì the way the rate at which bó ṣe, it's not like I care or give a huge about him. But Sherry ó ń sọ àwọn lọ́gbọ́n kan lórí lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ pé máa wò pé ṣé pé bàbá ẹ̀ láwọn ọgbọ́n lórí tẹ́lẹ̀. So what happened? What happened? What has changed? What has changed? That is to say, pé gbogbo wọn wọ̀nyẹn kò sí èyí tí ò mọ òótọ́. Bẹ́ẹ̀ni. They're just gang fighting. They're just gaslighting us. Gaslighting. Yeah. They just do not want to be truthful. And they just choose to be selective in their hearing and to be truthful when they want to. Possible kò pay lọ́wọ́ tá why, and then he choose to begin to say the truth or begin to speak the truth.
I think that is what it is. Tabade wa wo a rí pé gbogbo wọn choose láti wà níbi tó wà for certain reasons. Maybe because of their affiliations. Maybe because some of them have been bought. Alleged ni o, èmi ò mọ̀. Alleged ni o. Alleged o. Tora alleged wọ́n ní Rich Grace ẹ má jẹ́ ń bá yín jà ọ̀rọ̀ bàbá Kálá ò alleged ń bẹ. It's in the public space. Okay. No, it's in the public space. All gbogbo most of the social kíní ló ti gbé. Àwọn Punch ti gbé, Vanguard ti gbé. Most of the media houses wọ́n ti gbé. Mọ́mí èwo wá alleged mà. Mi ò mọ̀ o. Alleged. No. Wọ́n ní kẹ́jẹ́ ká allegedly sí mi. Àsìn la máa sọ. Àsìn. Thank you. Ọmọ wa approve ẹ̀ nígbà yẹn ká wá gbé jáde ká wá ṣe ká wá ní ti Mohbad ò ní ṣe é ṣe. Exactly. If ẹni tó ti kú ní 2022 as far back as 2022. Yes, wọ́n ti file fún exhumation. Wọ́n ti file fún DNA. Nítorí Ọlọ́run láti way back 2022 ni bàbá ti kú. Kí ló dẹ̀ ń ṣe gbogbo kinní fún ogún ni o, nothing more. Bẹ́ẹ̀ni wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n lógún ni wọ́n láwọn ọmọ yẹn ò agree. Wọ́n agree. So wọ́n ti sọ̀rọ̀ ń pa wípé bọ́n ṣe fẹ́ pín wọ́n agree. Ẹjọ́ báwo ni ti Mohbad ṣe máa ní òṣèlú wa ṣe. Báwo ló ṣe fẹ́ wá ṣòro ńgbà tán bá gbá Kálá jáde tán rí kankan mú bẹ̀ lókù 2022. Nígbà tí ẹ bá ṣe Kálá tó jẹ́ pé gbogbo ẹ ti decay tán pátápátá láyé 2022. Can you imagine? Egungun lábá bẹ̀. How long tó máa take? Ẹ dẹ̀ máa rí obviously wọ́n máa mú nǹkan kan jáde. Wọ́n máa rí mú bó ti ẹ̀jẹ̀ yẹ̀pẹ̀ bẹ̀ gan. Wọ́n dẹ̀ ní bàbá Mohbad ó ti destroy evidence. Àwọn tára wọn ọ̀yà wọ́n wá pariwo kọ́ lọ sí Mohbad. Wọ́n sọ pé kò sí nǹkan tá a lè rí nínú DNA. Ó wà ń bẹ̀ ká ń pé. Telling you. Why do we want to be selective? Ṣé torí Akálà jẹ́ one-time governor? Mohbad jẹ́ ordinary son of a carpenter. Is that the reason why Tevin sọ pé okay, ìkan lè ṣe, ìkan ò lè ṣe? Why are you being selective in your judgment? Mohbad yóò gba justice. Yeah, 100%. We'll be asking questions. Ṣé bíbó lòun ṣe ń ṣe nǹkan? It works in a mysterious ways. Àní mo fẹ́ kọrin mi ò mọ̀ kọ. Mọ́mí G-Babe, ẹ prepare mind yín kẹ́ tó sọ̀rọ̀ àjọ máa kọrin yìí ni. Ẹni ọba ogo. Yèyé ẹ parí ọ̀rọ̀ yín. Mọ́mí G-Babe olóhùn ẹjẹ́ tètè máa bá wọn sọ. Àjọ máa kọ́ ni èmi àti G-Babe. Okay. Pàdé mi junction ló máa jẹ́. Offbeat la máa jó sí. Ẹ dúró go lọ́wọ́ ọmọ mi G-Babe lọ́sàn-án. Ìyá mi ni wọn ẹ má wọrí. Ẹ má wọrí. So we are keeping our fingers crossed, and we do believe that after all of this, Ileri Oluwa getting justice is our purpose of being in this movement. And by the grace of God, he will get it. Ojo ni ti Baba Mohbad. I'm here for Baba Mohbad. So people will say, I'm not here for anybody. I'm here for justice. So for Mohbad. Hey Joe, how does that work? On what mantle are you standing? Kini ori foundation wo le nduro le lórí? That's it. There's no basis for you to be here if you are not here, if you are not supporting the dad. Tí àwọn family bá mi ṣe, if they were not at the forefront, you think family would have gotten justice? No. That lawyer that was shot on is it the 26th or on the 1st of January? Yes, if the husband was not at the forefront, do you think she would have? Èmi ò tí rí ibi tó ní NGO gba justice fún yàn o. I've not heard that too. Please, if there is, put the references out there. I will begin to make references to them. Àwọn NGO sọnù. Yes. Àwọn NGO is sọnù.
you pushing NGO and see what kill NGO fẹ́ wá ṣe ní justice for Mohbad. Wọ́n ti ẹ̀ wá ti rubbish NGO gan tó jẹ́ pé every Jack, Tom, Dick and Harry ló ń ṣe NGO sí. Ẹjọ́ fún kíni? To siphon Timothy Adegoke jẹ́ NGO. The wife and the brother and the family were at the forefront. They tried to bribe, they tried to do all sorts of things, they distracted them. When you know, Isinachi. Man. Isinachi, the family were at the forefront. Exactly. So please, I just want to beg us, we have always been focused. Let us continue to remain focused. Yeah. And Baba Mohbad is alive. He's got the capacity. He's got the brain intact. He is not relenting. The last time I checked, he came out and he said what he said, that he is still there. He's still looking for justice for his son, and he will continue to look for it. Yeah. He will continue to fight until he gets justice. Yeah. Anything short of that, I think let us just please let us just look the other side. It is not relevant. Whatever the ranters are saying, let us just continue to rant. They are engaging their black apps. They are creating content for themselves, like Mommy Rich Grace said. They're getting all their gifts, and it doesn't bother us. We do not want to know. Yeah. What matters to us is to make sure that Mohbad get the justice that he deserves. Gbogbo wa la mọ̀ pé he was spied. He was spied in his own house. Níbi tó yẹ kó jẹ́ bùsùn ẹ̀ tó sùn sí. Kì í ṣe accident. Kábà sọ pé mọ́tò tó pa la màmá wa. He did not know. Kì í ṣe kó kú nínú hospital. He was wọ́n yìnbọn mọ́. He died right inside his house. Wọ́n pa sí Kòròdú. Wọ́n yìn lọ́rùn. Bẹ́ẹ̀ni, èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta. 15 of them, we don't know, mọ́yé èèyàn tó jẹ́, wọ́n wà nílé yẹn when it happened. I will continue to ask questions. Whether they like it or not, we'll continue to ask questions. Did the police not do what they ought to have done? Yes, they did not do it. The investigation was very shabby. The report they presented to us were very shabby. Yeah. And that is why we'll continue to ask questions. We'll continue to come back here on the Black App and we'll ask questions. Either they like it or not. Thank you very much, Mommy Rich Grace. When Corona we don't know. They said at the end of the month. We hope that Magistrate Shotobe is our prayer that please, when she's giving her report, she should please take into considerations all the witnesses, all they have said. Everything the witnesses have said, this is our prayer. And we do hope and pray that she would be able to put her name on the sand of time. Amen. Where posterity would never forget. Amen. Thank you, Mom. Thank you, everyone. Lórúkọ Jésù, àní sọmọ nù. Gbogbo nǹkan tó jẹ́ ìyè nínú ayé wa, wọ́n máa bá wa rìnrìn àjò dọjọ́ Olúwa ni. Alọ́ba ò dẹ̀ ní rí bànújẹ́ mọ́ lórúkọ Jésù. Lórí ohunkóhun tó lè máa wù kó lè máa pa láyọ̀, Ọlọ́run á dáàbò bò. And everybody in the comment section, I pray also for you. Mohbad náà ká máa fi wọ́n sínú àdúrà. Dandan ni, mo ládùúrà ṣẹ̀ṣẹ̀ ×2 ní sẹ́ẹ̀. Táàní lè dákẹ́. Bíbélì ti ní pé iye àwọn tá a fi pa ẹ̀mí darí, òun là á pè lọ́mọ Ọlọ́run ni. A lè bọ́nú ẹ̀, ó lọ bọ́ nínú ìkórìtà àdúrà, mi ì lè dákẹ́, honestly. Mo gbààwẹ̀ ńgbà kan títí àwọn kan ní ojú yín rù èmi náà bá panu mọ́ mi ò gbààwẹ̀ máa tún padà bọ́ sínú ẹ̀ báyìí nísìn and the Lord will strengthen me torí pé Bíbélì ti sọ ó ní àwọn nǹkan kan wọ̀nyí kò lè ṣeé ṣe láì kò sí àwẹ̀ so èmi náà mọ̀ pé yes nothing can deter me afẹ́fẹ́ ìbáfẹ́ prayer platform kò lè ṣubú nítorí pé èmi kọ́ Ọlọ́run ló gbé mi wá ó ní Ọlọ́run ló mú mi bọ̀. I did not come on this matter myself, so we'll continue to pray and fast. God bless you, ma. For 1 minute, Mommy, I want to remember everyone who has gone south at the course of this movement, maybe for one reason or the other, maybe for some reasons best known to them.
tó jẹ́ pé they were very faithful. They have contributed financially, emotionally, and otherwise in order to continue to make this movement what it is. We remember you. We send you light and love at this time. May God heal you wherever you are. May the Lord be with you. Amen. And may He sustain you. Amen. Jesus. God bless you.